Mo tún kí yín kú àbọ̀ ẹ̀yin olùwòran wa sí orí ètò wa oore ọ̀fẹ́ fún ìyípadà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti mú ọ̀rọ̀ Ọlọ́run wá ní àkókò yìí sí etí gbọ́ yín àti sí ojú ìwòran yín. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ní àlùfáà Timothy Òjó láti ìjọ Faith tí onítẹ̀bọmi ní ìlú Ògbómọ̀ṣọ́, Faith Baptist Church Stadium area Ògbómọ̀ṣọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan ṣiṣẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run tó mú mi pín pẹ̀lú yín ní àkókò yìí. Mo sì gbàdúrà pé ọ̀rọ̀ rẹ̀ yóò jẹ́ ìbùkún fún wa bí a ṣe ń wò tí a sì ń gbọ́. Ní àkókò yìí mo fẹ́ pín pẹ̀lú wa láti inú ìwé Sámúẹ́lì kejì orí 13 ẹsẹ̀ kìíní sí ìkẹta. 2 Samuel chapter 13 verse 1 to verse number 3. Samuel kejì orí 13 ẹsẹ̀ kìíní sí ìkẹta. Bí ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí ó sọ wípé ó sì ṣe lẹ́yìn èyí Absalomu ọmọ Dáfídì ní àbúrò obìnrin kan tí ó ṣe arẹwà, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Tamari. Amoni ọmọ Dáfídì sì fẹ́ràn rẹ̀. Amoni sì bànújẹ́ títí ó fi ṣe àìsàn nítorí Tamari àbúrò rẹ̀ obìnrin, torí pé wúńdíá ni. Ó sì ṣe ohun tí ó ṣòro lójú Amoni láti bá a dàpọ̀. Ṣùgbọ́n Amoni ní ọ̀rẹ́ kan, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Jonadabu ọmọ Simea ẹ̀gbọ́n Dáfídì. Jonadabu sì jẹ́ alárekérekè ènìyàn gidigidi. Jẹ́ n tún bẹ́ẹ̀ kà. Jonadabu sì jẹ́ alárekérekè ènìyàn gidigidi. Ní àkókò yìí ọ̀rọ̀ Ọlọ́run tí ó fi sí mi ní ọkàn, ó ní láti wàásù lórí ohun tí a ka ìtàn rẹ̀ yìí. Mo sì kó orí ọ̀rọ̀ ìwàásù mi yìí ní ṣùgbọ́n Amoni ní ọ̀rẹ́ kan. Ta ni ọ̀rẹ́ tiẹ̀? Ṣùgbọ́n Amoni ní ọ̀rẹ́ kan. Ta ni ọ̀rẹ́ rẹ̀? But Amnon had a friend. Who is your friend? Ọ̀rẹ́ nínú ayé ọmọ ènìyàn ṣe pàtàkì o. Ọ̀rẹ́ a ṣe ìtumọ̀ rẹ̀ ní ìwé atúmọ̀ gẹ́gẹ́ bí ẹni tí èèyàn ní ìbádàpọ̀ pàtàkì pẹ̀lú rẹ̀. Ìbádàpọ̀ pàtàkì tó wà, ìbáṣepọ̀ pàtàkì tó wà láàrin èèyàn méjì tí wọ́n fẹ́ràn ara wọn púpọ̀ púpọ̀ jù. That is, a friend has been defined as a special relationship between two people who know and like each other very well. Àjọṣepọ̀, ìbádàpọ̀ tí ó wà láàrin ènìyàn méjì tí wọ́n fẹ́ràn ara wọn, tí wọ́n sì fẹ́ láti jọ rìn papọ̀ ní àkókò. Torí náà, ọ̀rẹ́ jẹ́ kòríkòsùn. Eléyìí mú mi lọ sí àwọn àkọ́kọ́ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ nípa ọ̀rẹ́ àti ipa tó ní ṣe nínú àṣeyọrí tàbí ìjákulẹ̀ ènìyàn. Àkọ́kọ́, ẹ jẹ́ ká wo ipò tí ọ̀rẹ́ ní nínú ayé ènìyàn. The position of a friend that we have. Irú ipò wo tàbí kí n kó sọ bá irú ipò pàtàkì wo ni ọ̀rẹ́ ní nínú ayé ènìyàn. À ń sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ pàtàkì tó wà láàrin ọ̀rẹ́ sí ọ̀rẹ́. Níwọ̀n ìgbà tí a ti ṣe ìtumọ̀ pé ọ̀rẹ́ jẹ́ ẹni tí èèyàn fẹ́ràn tí wọ́n sì jọ fẹ́ láti máa rìn. Èyí túmọ̀ sí pé Yorùbá máa pè ní kòríkòsùn mi, alábàárò mi, alábàásọ̀rọ̀ mi. Ipò tí ọ̀rẹ́ ní nínú ayé èèyàn ó ṣe pàtàkì o. Ó jẹ́ ipò kòríkòsùn. A pè ní ipò ìfarakínra, ipò ìsúnmọ́ra ẹni, ipò àkọ́gbẹ́kọ̀rìn, àkó ẹgbẹ́ pọ̀ jọrìn, ipò àjọṣiṣẹ́pọ̀, ipò àbáṣe. That is, the place of a friend is that of intimacy, closeness, companionship, comradeship and association. Ọ̀rẹ́ ó ṣe pàtàkì. Tá a bá ka àwọn ẹsẹ̀ Bíbélì kan níbẹ̀ a rí pé a máa ń mẹ́nu bà ọ̀rẹ́ nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ará tàbí ẹbí ènìyàn. Bóyá Bíbélì ń sọ̀rọ̀ nípa òbí èèyàn, bàbá ìyá, tàbí àwọn arákùnrin àbí arábìnrin èèyàn, ẹ̀bátan èèyàn, ìyẹn ni brother or sister. Níbẹ̀ ní gbólóhùn kan náà a tún rí tí wọ́n fi ọ̀rẹ́ kún wọn. Ètò túmọ̀ sí pé ọ̀rẹ́ gángbà míì a máa súnmọ́ ni jẹ bí ẹni lọ. Bó tilẹ̀ jẹ́ pé Yorùbá máa ń sọ wípé
ọ̀rẹ́ kítíkítí iye kan kàtàkàtà péjọ tí ọ̀rẹ́ kítíkítí bá kọ ní iye kan kàtàkàtà ní kù. Ṣùgbọ́n a rí pé àwọn ẹsẹ̀ bíbélì míì wà tó ń sọ fún wa wípé ní ìgbà tá a máa ń mẹ́nuba àwọn iye kan ẹni àmọ́ mẹ́nuba ọ̀rẹ́ ẹni. Ọ̀kan nínú wọn ní ìwé Deuteronomy orí 13 ẹsẹ̀ 6. Ó sọ bẹ́ẹ̀ pé tí arákùnrin rẹ, ọmọ ìyá rẹ, tàbí ọmọ rẹ, tàbí ọmọbìnrin rẹ, tàbí ìyàwó rẹ, tàbí ọ̀rẹ́ rẹ tó bá sọ fún ọkàn rẹ wípé tó tàn jẹ. Lọ́rọ̀ mìíràn tí mò ń fàyọ níbí ni pé ọ̀rẹ́ súnmọ́ ni, àmọ́ mẹ́nuba ọ̀rẹ́ ẹni nígbà tá a bá mẹ́nuba iye kan ẹni. Nínú ìwé orin Dáfídì orí 17 ẹsẹ̀ 14, ó ní pé èmi wùwà bí mo wà níwájú ọ̀rẹ́ tàbí arákùnrin mi. Lọ́rọ̀ mìíràn níbi tí a bá ti ń dárúkọ iye kan ẹni àmọ́ ń dárúkọ ọ̀rẹ́ ẹni, ipò ọ̀rẹ́ ṣe pàtàkì o. Ọ̀rẹ́ kòríkòsùn níbi tí a kà lónìí nínú ìwé Sámúẹ́lì kejì orí 13 ní ẹsẹ̀ 3, ó wí sọ fún wa pé ṣùgbọ́n Ámónì ní ọ̀rẹ́ kan orúkọ rẹ̀ a máa jẹ́ Jónádábù. Ohun tó yà mí lẹ́nu ni pé Ámónì ó ní ohun tó ń rú lọ́kàn, ó ní ìpòrúru ọkàn, ó ní ohun tó ń dààmú ọkàn rẹ̀ tó nílò ìmọ̀ràn tí ò mọ tí ó ṣe. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ tó kọ́kọ́ yọjú sí lọ́rẹ́ rẹ̀, torí pé ọ̀rẹ́ ni ẹni tí máa ń súnmọ́ ni, ọ̀rẹ́ ni alábàádárò ẹni, ọ̀rẹ́ lẹni téèyàn máa ń tú ọkàn rẹ̀ fún. A ti rí ipò ọ̀rẹ́ tí a ní. Bíbélì sọ pé ẹni tí ó ní ọ̀rẹ́ ó gbọ́dọ̀ ẹni tí ó bá fẹ́ ní ọ̀rẹ́ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń dá ọ̀rẹ́, kí n sọ bá wọn. Ó ní ṣùgbọ́n ọ̀rẹ́ kan wà tó súnmọ́ ni ju arákùnrin ẹni lọ. Nígbà míì nínú ayé wa ti rá àwọn ọ̀rẹ́ míì tó dàbí ọmọ ya, kódà tó súnmọ́ ju ọmọ ayé ènìyàn lọ, tẹ́pẹ́ òun ló mọ nǹkan nípa èèyàn tí a jọ ń rìn. Ẹnìkan sọ pé ká tó wá lè jọ rìn, ọ̀rẹ́ túmọ̀ sí pé ìwọ ẹni jọ ọ̀rẹ́ ẹni. Eléyìí ló mú mi wá lọ síbi ìkejì. A lè bẹ́yàn rìn tí a bá fi ìwà jọ wà. Yorùbá ní ìwà jọ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ ọ̀rẹ́. Torí náà lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá wo irú ọ̀rẹ́ tó ní, ó ń fi hàn irúwà ọ̀rẹ́ tó ní, fi hàn irúwà tó ní. Torí pé tọkàn rẹ̀ bá balẹ̀, tára rẹ̀ balẹ̀ pẹ̀lú ẹni tó ń bá rìn, pẹ̀lú ìwàkuwà tó ń wù, á jẹ́ pé ìwọ náà ní irúwà nu. Ipò ọ̀rẹ́ tí a ní, ipò tó ṣe pàtàkì ni. Ṣùgbọ́n ẹ̀kejì tí Ọlọ́run sọ fún wa, òun náà wá ní kì í ṣe ipò ọ̀rẹ́ tá a ní nìkan, ṣùgbọ́n agbára tí ọ̀rẹ́ ní lórí ẹni. The power of a friend that we have. First, we see the position of a friend that we have. But secondly, we see the power of a friend that we have. Irú agbára wo ni ọ̀rẹ́ ní? Lọ́rọ̀ mìíràn, ní èdè èbó a pè ní influence. Ní ìmọ̀ Yorùbá tí mo lè fún jù bá ń lọ, influence. Ọ̀rẹ́ a máa gbin nǹkan síyàn nínú. Ọ̀rẹ́ èèyàn onímọ̀ téèyàn fi máa ṣe. Ẹnìkan tiẹ̀ sọ níbi tí mo dé gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀, ó ní pé ọ̀rẹ́ rẹ sọ̀rọ̀ ẹni tó jẹ́. Your friend defines who you are. Torí pé èèyàn ò lè súnmọ́ ẹni tí wà rẹ̀ ò jọra sẹ́. Ìwà jọ̀wà níjọ́ rẹ̀ jọ̀rẹ̀. Amos orí 3 ẹsẹ̀ 3, ìwé wòlíì Amos orí 3 ẹsẹ̀ 3, ó sọ fún wa wípé ǹjẹ́ èèyàn méjì á lè rìn bí kò bá ṣe pé wọ́n rẹ́. Ìwọ tó ní ọ̀rẹ́ ọ̀mùtí, ó fi hàn wá pé ọ̀mùtí nìwọ náà. Ìwọ tó ní ọ̀rẹ́ alágbèrè, ó fi hàn wá pé alágbèrè ni ọ́. Àní àkọ́kọ́, ọ̀rẹ́ rẹ ń sọ̀rọ̀ ẹni tó jẹ́. Ṣùgbọ́n tún jẹ́ ń sọ báyìí wípé kì í ṣe pé ọ̀rẹ́ rẹ ń sọ̀rọ̀ ẹni tó jẹ́ nìkan, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ tó ní yóò tún sọ̀rọ̀ ẹni tó jẹ́. Lọ́rọ̀ mìíràn, I say your friend defines who you are, but perhaps you say you are still good. Your friend determines what you will be. Ìwọ tó rò pé ó lè mọ bẹ́ẹ̀ nìkan rìn tí ò mọ Ọlọ́run, tó wá wò pé ó mọ bá rìn kò ní nípa kankan nù rẹ, ó mọ̀ tán ara rẹ jẹ ni o. Bó o bá tí ìṣe ń tọrẹ rẹ ń ṣe lónìí, ó ṣe lọ́la. Irú ọ̀rẹ́ wo lo ní? Irú ọ̀rẹ́ wo lo ní? Ẹ wo bí tá a kà yìí. Ámónì ó ní ọ̀rẹ́ kan, Jónádábù. Tá a bá ka ìtàn parí tó fi ipá bá arábìnrin rẹ̀ lò, ọmọ bàbá rẹ̀. Ohun tí ọ̀rẹ́ rẹ̀ sọ fún ni, ohun tí ọ̀rẹ́ rẹ̀ sọ fún
torí pé ọ̀rẹ́ rẹ ni ó sọ̀rọ̀ ẹni tó jẹ́ tàbí irú ẹni tó ti jẹ́. Ó gbà nímọ̀ràn burúkú. Bíbélì tilẹ̀ sọ pé ní ẹsẹ̀ kẹta yẹn tí a kà dé, ó ní Jónádàbù sì jẹ́ alárékérekè ènìyàn gidigidi. Irú ọ̀rẹ́ wo lo ní? Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe àṣìṣe, ọ̀pọ̀lọpọ̀ ò mórí yọ, ọ̀pọ̀lọpọ̀ ò ṣàṣeyọrí torí pé wọ́n ní ọ̀rẹ́ burúkú. Ọ̀pọ̀lọpọ̀ dààmú, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀nà wọn ti dàrú torí pé wọ́n nílò ọ̀rẹ́ bíi Jónádàbù tí Ámónì ní. Tá a bá ka ìtàn yẹn parí lọ kà nílé láti ìwé Sámúẹ́lì kejì orí 13 yìí. Jónádàbù ó ṣe Ámónì lọ́nà, ó fún ní ìmọ̀ràn burúkú, òun náà tẹ̀lé, ikú ló já sí fún un. Ó da ilé ọlá rú, ó balẹ̀ ọlá jẹ́, ọ̀nà dàrú. Ìwọ ńkọ́ arákùnrin, ìwọ ńkọ́ arábìnrin, àwọn ọ̀rẹ́ tí ń ṣe ọlọ́nà nílé ọkọ, àwọn ọ̀rẹ́ tó ń kọ́ níkọ̀kọ̀ lòdì sí ìyàwó rẹ, àwọn ọ̀rẹ́ tí ò jí orójú ṣe ìfẹ́ Ọlọ́run, irú ọ̀rẹ́ wo lo ní? Ìbéèrè náà nu. Ámónì ní ọ̀rẹ́ kan, ta ni ọ̀rẹ́ tiẹ̀? Wọ́n jẹ́ ń wá fi hàn, jẹ́ ń sọ fún ọ, jẹ́ ń fẹ́ nìkan ọ̀rẹ́ kan tó lè ní. The person of a friend you should have. First, we have seen the place of a friend that we have. Secondly, the power of a friend that we have. But let me encourage you, the person of a friend you should have. Ọ̀rẹ́ tó lè ní, irú ọ̀rẹ́ tó lè ní, ta náà lọ̀rẹ́ náà? Òun náà ni Jésù Kristi. Fi Jésù Kristi ṣe ọ̀rẹ́ rẹ tímọ́tímọ́ jùlọ. Fi Jésù Kristi ṣe kòríkòsùn rẹ. Nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 13 sí 14. Ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 13 sí 14. Jésù Kristi ló ń sọ̀rọ̀ níbí. Ọ̀tọ̀ níbi tí mo ṣe ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 13 sí 14. Kí ló sọ bẹ́ẹ̀? Ó ní kò sí ẹni tí ó ní ìfẹ́ tó tóbi ju èyí lọ pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ní ọ̀rẹ́ mi ni ẹ̀yin ń ṣe bí ẹ̀yin bá ṣe ohun tí èmi pa lẹ́sẹ̀ fún yín. Èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́ nítorí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe, ṣùgbọ́n èmi pè yín ní ọ̀rẹ́ nítorí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá wa mo ti fi hàn fún yín. Jésù pè àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, kì í wá sí àwọn ọmọ ẹ̀yìn tó wà pẹ̀lú ẹ̀ nígbà tó wà láyé, nígbà tó ṣiṣẹ́ ìgbàlà tán, ó wà ní ọwọ́ ọ̀tún bàbá lónìí. Ó wá jẹ́ pé gbogbo ẹni tó bá ti ní Jésù ní olùgbàlà rẹ̀, gbogbo ẹni tó bá ti ní Jésù ní olúwa ayé rẹ̀, àwọn tó ti di àtúnbí tí wọ́n ti ní ìgbàlà nínú Jésù, wọ́n jẹ́ ọ̀rẹ́ Jésù Kristi. Ǹjẹ́ ìwọ ti jẹ́ ọ̀rẹ́ Kristi? Ǹjẹ́ Kristi ti jẹ́ ọ̀rẹ́ rẹ̀? Ǹjẹ́ o ti ní ìgbàlà nínú rẹ̀? Ǹjẹ́ o ti di àtúnbí nínú rẹ̀? Ó wá ní ó lè ṣe ọmọ ẹrú mọ́, ó lè ṣe ìránṣẹ́ mọ́, ó ní ọ̀rẹ́. Wọ́n gbàgbé o, a sọ ipò ọ̀rẹ́ tí a ní kòríkòsùn, a ní alábàjọrò, a ní olùgbaninímọ̀ràn. Oríire ńlá wo ni kéèyàn ní Jésù lọ́rẹ̀ẹ́ tí ń tọ́ni, tí ń bá ní sọ̀rọ̀, tí ń gbọ́rọ̀ ẹni, tí ń fún ní ìmọ̀ràn tó tọ́. Jésù ò lè ṣìyàn darí. Ó ní Ọlọ́run, ó ní alágbára, ó ní ológo jùlọ, ó ní ẹlẹ́dàá, ó ní aṣẹ̀dá, ó ní olùgbàlà. Ẹni tó bá wá fi Jésù ṣe ọ̀rẹ́, ẹni tó fi Jésù ṣe ọ̀rẹ́, ó ní Ọlọ́run ní ọ̀rẹ́. Ohun tó ga ni eléyìí, ìjìnlẹ̀ tó ga ni. Mo rọ̀ ọ́ fún ọ láti ṣe àṣeyọrí, fún ọ láti ṣe oríire, fún ọ láti ní ìfọ̀kànbalẹ̀, fún ọ láti ti ní ìgbé ayé tó rọrùn gẹ́gẹ́ bí a ṣe ń fẹ́ kọ́lọ̀ fún wa. Ó ní pé o ní láti ní Jésù ní ọ̀rẹ́. Ìbẹ̀rẹ̀ rẹ̀ sì ni pé kó o ní olùgbàlà rẹ, kó o sì fi ṣe olúwa ayé rẹ, kó dà ọ́ padà, kó sọ di ọmọ Ọlọ́run. Nígbà tí o bá fi ìgbàgbọ́ rẹ sínú rẹ̀, tí o bẹ̀, tí o sì ké pè láti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, kó sì fún ọ ní ìyà nípẹ̀kun, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ rẹ mọ́, kó sì fún ọ ní iye rẹ̀ tí ṣe ẹ̀nà nípẹ̀kun. Èyí ni ìgbàlà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́ pé ní ọjọ́ kan tí mo jẹ́ ọ̀tá sí Ọlọ́run rí, Bíbélì ló sọ bẹ́ẹ̀, tí mo wà ní ọ̀nà mi sí ọ̀run àpáàdì, ìyìnrere Ọlọ́run, ìyìnrere oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń yí ni padà wá sí ọ̀dọ̀ mi. Ó sì fún mi ní, ó jẹ́ kí n mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí tí mò ń lọ sí ọ̀run àpáàdì, pé kí n gba Jésù ní olùgbàlà mi nìkan ní ọ̀nà sí ọ̀run, kò sí ẹlòmíràn mọ́, kò sí ọ̀nà mìíràn mọ́. Ní ọjọ́ yẹn òye ìmọ́lẹ̀ ìyìnrere wọnú ayé mi, mo sì gba Jésù ní olùgbàlà mi.
ní ọjọ́ yẹn mo di ọ̀rẹ́ Ọlọ́run. Gbólóhùn tí Jésù sọ ní Jòhánù orí 15 ẹsẹ̀ 13 sí 15 mọ̀ di múmúṣẹ o. Ó di múmúṣẹ nínú ayé mi. Mi wá ṣe ènìyàn lásán mọ́, mi ṣe ìránṣẹ́ mọ́, mi ṣe ọ̀tá Ọlọ́run mọ́, mo di ọ̀rẹ́ Ọlọ́run. Mo di ọ̀rẹ́ Ọlọ́run torí pé mo di ọ̀rẹ́ Kristi. Jésù Kristi jẹ́ Ọlọ́run. Mo wá jẹ́ ẹni tí ó jẹ́ pé kòríkòsùn mi òun ni Ọlọ́run. Àbẹ́ẹ̀rí pé lè ga kòríkòsùn mi òun ni Ọlọ́run. Alábọ̀rẹ́ mi òun ni Ọlọ́run. Olùdámọ̀ràn mi ni Ọlọ́run. Ìgbé ayé ògo lélẹ̀. Ìgbé ayé ìjìnlẹ̀ ògo ni. Ẹni tí ò bá tí mọ̀ tó wà nínú ayé wọn lè rò pé òun gbádùn kó gbádùn o. Ẹ lọ wò nínú ayé ọ̀pọ̀lọpọ̀ tó fayé ṣe ọ̀rẹ́ tó fèèyàn aláìgbàgbọ́ ṣe ọ̀rẹ́ wọ́n ń dara wọn wọ́n ń ṣera wọn lọ́nà ṣùgbọ́n gbọ́ mi Jésù ò lè dà ọ́. Jésù ò lè ṣe ọ́ lọ́nà. Jésù ò lè kó bọ́. Yóò tún ayé rẹ ṣe ni. Yóò tún ọ̀nà rẹ ṣe ni. Yóò ràn ọ́ lọ́wọ́ ni. Yóò fún ọ ní àlàáfíà. Yóò fún ọ ní ayọ̀. Yóò fún ọ ní ìbùkún. Yóò bá ẹni rẹ pàdé. Ó ní ẹ kó gbogbo àníyàn yín wá sí ọ̀dọ̀ òun torí pé ó ń mójútó wa. Ó ní ẹ kó àjàgà yín wá sí ọ̀dọ̀ òun. Ó ní àjàgà òun rọrùn ẹrù òun sì fúyẹ́. Ẹni tó bá fi Jésù ṣe ọ̀rẹ́ kò ru ẹrù ayé mọ́, kò ru ẹrù wúwo mọ́, kò ru ẹrù ẹ̀ṣẹ̀ mọ́. Ó wá ti gbé ẹrù ògo Ọlọ́run rò tí í ṣe ẹ̀mí mímọ́, tí í ṣe ìfẹ́, tí í ṣe ògo Ọlọ́run. Mò ń sọ fún ọ Jésù ni ọ̀rẹ́. Fáwọn tá a bá wá ti fi Jésù ṣe ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ tá a gbọ́dọ̀ ní jùlọ ọ̀rẹ́ kòríkòsùn the dearest friend ni. Bẹ́ẹ̀ àwọn tó wá jẹ́ ọmọ Ọlọ́run tẹ́jọ́ jẹ́ àtúnbí wọ́n gbọ́dọ̀ jẹ́ alábàájọ́rin rẹ. I say the person of a friend you should have first. Christ should be your dearest friend. And second, Christian, you must have them as your dear friend. Kristẹni, o gbọ́dọ̀ mọ̀ bá Kristẹni rìn. Àwa nú ayé o, àsìnbáyé a ní wọn níbi iṣẹ́, a ní wọn ládùúgbò, a ní wọn nínú ẹbí. A bá wọn ṣe á fìfẹ́ Kristi hàn wọn, á tẹ̀ mọ́lẹ̀, á fi iyọ̀ Ọlọ́run hàn. Ayé wo dùn fún wọn, ṣùgbọ́n wọn yé ṣe ọ̀rẹ́. Ojúlùmọ̀ ni. Ṣùgbọ́n Kristẹni tó ti ní Kristi, Kristẹni tó ti ní Kristi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ yóò rọ̀ lọ́rùn láti bá àwọn Kristẹni míì rìn. Yóò rọ̀ lọ́rùn láti bá àwọn ọmọ Ọlọ́run míì rìn. Yóò rọ̀ lọ́rùn pé àwọn lẹ́jọ́ máa rìn. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run mo lè ka àwọn ènìyàn tí mo lè pè ní ọ̀rẹ́ mi tá a jọ rìn, tá a jọ ń sọ, tá a jọ ń pín mọ̀ràn papọ̀, tá a jọ ń gbàdúrà papọ̀, tá a jọ ń ṣe papọ̀. Gbogbo wọn jẹ́ àtúnbí nínú Kristi. Mo láwọn tá a jọ jẹ́ ojúlùmọ̀ pé ọ̀rẹ́ ojúlùmọ̀ ọ̀rẹ́ pé a jọ ń gbàdúgbò tàbí a jọ wà níbi iṣẹ́ kan àbí iṣẹ́ kan kọ́ńtrákìtì pawápọ̀ bóyá wọn ò tí ì dàtúnbí torí pa wà nú ayé. Ìdí tí Jésù sì fi ṣe wá sínú ayé nu ká lè fi ẹwà ìmọ́lẹ̀ ògo rẹ̀ hàn, ká lè fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn, ká lè jẹ́ iyọ̀ tó ń dùn nínú ayé táyé yóò fi ní dòbu. Torí náà à ń bá wọn ṣe àìsọ́pà àbá wọn ṣe. Ṣùgbọ́n mò ń sọ fún ọsẹ́ àwọn tí mo lè sọ pé arákùnrin mi mo fẹ́ kẹ́ máa gbàdúrà fún mi lórí nǹkan báyìí. Arákùnrin mi mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ rìnrìn àjò báyìí. Òun náà ni àwọn ọmọ Ọlọ́run. Ẹ nídìí torí pé a jọ ní Jésù lọ́rẹ̀. Torí pé a jọ mọ Jésù. Torí pé a jọ ní Jésù ní kòríkòsùn wa. Ó ń jẹ́ kọ́rọ̀ wa. Ó ní èèyàn méjì á lè rìn bí kò bá ṣe pé wọ́n rẹ́. Torí pé mi ti bá Jésù rẹ̀. Táwọn náà bá Jésù rẹ̀, àwa lè jọ rìn. Bí mo ṣe ń wá sí ìparí, ta ni ọ̀rẹ́ rẹ̀? Ṣé bí ọ̀rẹ́ bíi Jónádàbù ṣe jẹ́ Sámúẹ́lì lónìí ni? Torí wọn ọjà aláìgbàgbọ́. Ǹjẹ́ o ti ní Jésù lọ́rẹ̀? Mo fẹ́ràn orin ó ní ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Òun nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé lè kọni sílẹ̀ ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé ẹni. Jésù Kristi nìkan ni ọ̀rẹ́ tó gbọ́dọ̀ jẹ́ kòríkòsùn, the best friend, the dearest friend tó lè ní. O ò ṣe wá sọ́dọ̀ rẹ̀ lónìí. O ò ṣe wá kórìíra rẹ̀ ní ẹlẹ́ṣẹ̀. Ó ti kú fún ọ lórí igi àgbélébù. Ó ti tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ohun tó ní láti ṣe ni kó wá sọ́dọ̀ rẹ̀ ní ìrònúpìwàdà pé Jésù ẹlẹ́ṣẹ̀ ni mí. Gbà mí là. Fún mi ní ìyè àìnípẹ̀kun. Fún mi ní ìyè àìnípẹ̀kun. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ṣùgbọ́n mo gbọ́ lónìí sí ayé mi ní olùgbàlà mi àti olúwa mi. Nípa eléyìí, Jésù Kristi ó sì wá. Ó ní ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa láó ṣàgbàlà, yóò gbà ọ́ là, yóò fún ní ìyè àìnípẹ̀kun, yóò sọ̀dọ̀ ọmọ Ọlọ́run. Kì wá ṣe bẹ́ẹ̀ nìkan, yóò wá jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Ó wá jẹ́ ọ̀rẹ́ rẹ̀.
kó wà mọ́ mo fẹ́ràn ẹsẹ̀ yẹn ní Jòhánù orí 15 ẹsẹ̀ 1. Ó ní èmi kò pè yín ní ọmọ ọ̀dọ̀ mọ́ torí ọmọ ọ̀dọ̀ kò mọ ohun tí olúwa rẹ̀ ń ṣe, ṣùgbọ́n èmi pè yín ní ọ̀rẹ́ torí ohun gbogbo tí mo ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi wá mo ti fi hàn yín. A mọ àṣírí Ọlọ́run, a mọ ìfẹ́ Ọlọ́run, a mọ ọ̀nà Ọlọ́run, a mọ ìlànà Ọlọ́run. Ọkàn wo balẹ̀, a ní sákiri mọ́. Wá sọ́dọ̀ Jésù lónìí, fi Jésù ṣe ọ̀rẹ́ rẹ, yóò gbà ọ́ là, yóò sì fún ọ ní ìyá nípẹ̀kun. Ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run, mo dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, gbogbo àwọn tó ti wò tí wọ́n sì ti gbọ́, jẹ́ kí wọ́n lè fi Jésù ṣe ọ̀rẹ́ lónìí, kí ayé wọn lè ní ìtumọ̀. Fún àwa tá a sì ti ní Jésù, ẹ jẹ́ ká wo àwọn ènìyàn tí a mú sí ẹ̀gbẹ́ yí wa ká, ká lè fẹ́ àwọn tí ọkàn wa ṣe déédéé pẹ̀lú Kristi, ṣe ọ̀rẹ́ tí a jọ rìn, tí a jọ ń ru àwa sókè, tí a jọ ń pọnra wa gẹ́gẹ́ bí irin ṣe ń pọn irin. Ẹ ràn wá lọ́wọ́ kí ayé wa kí ó lè wúlò fún yín. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa. Àmín. Mo tún fi àkókò yìí rán wa létí ètò ìpàgọ́ wa tí ó ń bọ̀ ní inú oṣù kejì ọdún yìí, ní àti ọjọ́ kẹjọ sí ọjọ́ 10 oṣù kejì nínú ìjọ Faith Baptist Church Stadium area ní ìlú Ògbómọ̀ṣọ́, èyí tí a pè ní ìpàgọ́ fún àwọn olùṣọ́ àgùntàn àti àwọn òṣìṣẹ́ ìjọ, Pastors and Church Workers Conference. Ètò yìí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Monday ní ìrọ̀lẹ́, yóò sì parí ní alẹ́ ọjọ́ Wednesday tí í ṣe ọjọ́ 10 oṣù kejì. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ọ̀rẹ́ mi Don Wetterberger ó ń bọ̀ láti fún ìdánilẹ́kọ̀ọ́, àti ọ̀rẹ́ mi aṣiṣẹ́kiri Mark Holmes, missionary Mark Holmes, òun náà ń bọ̀ láti ìlú Àbújá, àti àwọn bàbá wa bíi Reverend Dr. Solomon Owólabí, Reverend P.R. Lawal, Reverend Jídé Púpọ̀lá àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo tún wá fi lé ìkún ní àkókò ìpé gbogbo oṣù kejì yẹn ó jẹ́ oṣù àjọ̀dún wa ní ìjọ Faith, ní àti Sunday àkọ́kọ́ tí í ṣe ọjọ́ keje oṣù kejì yẹn láti bẹ̀rẹ̀ nínú ètí ajínrere Wàtẹ́mbágò ti wàásù. Ní ètò tẹ̀lé à ń retí ajínrere wa, à ń retí olùṣọ́ àgùntàn wa Reverend Timothy Adesina ti ìjọ Berea. Ní ìkẹta Sunday kẹta oṣù kejì ní ọdún 2021 náà ní ajínrere Túndé Àjàyí, ẹni tí Ọlọ́run fi ètò oore ọ̀fẹ́ fún yípadà tí Ọlọ́run gbé fún tí wọ́n filẹ̀. Àwọn náà ń bọ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́ sínú ìjọ Faith láti wá kọ́ wa àti wàásù ní ọjọ́ yìí tí í ṣe Sunday kẹta nínú oṣù kejì, 21st of is it 21st of February. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí náà mo ń pè wá àwa tí a bá wà ní agbègbè Ògbómọ̀ṣọ́ láti wá kẹ̀sì bá wa pé nínú ìpàdé yìí. Ọlọ́run yóò bùkún wa. Ẹ ṣé. Ọlọ́run fún òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó jáde pé kì í ṣe àròsọ, ó sì jẹ́ ohun tí a ti sọ tẹ́lẹ̀ ló ṣẹlẹ̀, àti pé bá a ṣe lè dé ọ̀run ó jẹ́ òtítọ́ tí ó hàn wípé tó bá tún mara rẹ lẹ́lẹ́ṣẹ̀ tó sì mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ rẹ ó jẹ̀bi ikú ọ̀run àpáàdì, ó mọ̀ pé Jésù kú asín ó sì jí dìde nítorí rẹ. Tó bá ti gbà á sínú ayé rẹ, ìwọ náà ó di ọmọ Ọlọ́run. Jòhánù orí 1 ẹsẹ̀ 12 wípé ní àwọn tí ó bá gbà á, òun ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Ǹjẹ́ o fẹ́ gba Jésù lónìí? O lè ṣe lójú ẹsẹ̀, tẹ́rì rẹ bá níbi tí o wà yẹn, kí o sì gbàdúrà tí ó rọrùn báyìí tẹ̀lé mi wípé Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀, kí o sì gba ọkàn mi là. Mo gbàgbọ́ pé ikú, sísin àti àjíǹde rẹ ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Mo gbà ọ́ sínú ọkàn mi gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Jésù, mo dúpẹ́ torí pé o ti fún mi ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Jésù Olúwa wa. Àmín. Ǹjẹ́ ìtí kékeré orúkọ Olúwa bí? Inú wa ó dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Tí ẹ bá lè pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa wọ̀nyí tí wọ́n ti fi sórí afẹ́fẹ́ yìí, 070 87
682122 07087682122 tàbí 07038085652 07038085652 tàbí 07055307492 07055307492. àgbà ọlọ́run gbọ́ pé ní ọjọ́ mẹ́jọ ẹ ó tún ní àkókò tí ó lágbára tí yóò tún jẹ́ ohun tí ó ràn yín lọ́wọ́ ní inú ìrìn àjò ayé yín. ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.